Wọ́n pa wọ́n gbẹ̀yàn lápá, wọ́n múyàn lójúkọ́ lójú báyìí, wọ́n pa wọ́n lápá. Kí ló dé? Gbogbo ọlọ́jà tó ń lọ, wọ́n bá ti rí pé owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé lọ, wọ́n á gbé lọ ọkọ̀ rọ̀, wọ́n á lápá, wọ́n á gbowó ọwọ́ ẹ̀, wọ́n á gbókùú sọnù. Olókùú ọmọ ẹni ọ̀yàwó ẹ̀ jáde ilé tó ní aṣọ ọrọ̀ ajé, ó di kọ́ máa wà kiri.